ẹ bá mi kọ́ mo nígbẹ̀sà máa lé, ẹ bá mi kọ́ mo nígbẹ̀sà máa lé. Tósìn òkú ọdún, ọmọ ẹṣin òkú ọdún o, ọmọ ọba ńlá òkú ọdún. Olúwa Tósìn gbé alẹ̀ odi ìdè pírí lógóńjì, ọmọ ẹṣin tí ń ṣọjọ́ bí lónìí. Ò bá dákun kó o gbéra nílò odi ìdè, òní gangan ní sọjọ́ bí rẹ ni. Ọmọ ẹṣin o, Olúwa Tósìn òkú ọdún òsì wá àzèyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọmọ onígbẹ̀sà màlẹ́ tí sọjọ́ bí lónìí ṣe bí wọ́n mọ̀ pé mo ní kí ìtì gbé tó gbére ní abẹ́ gangan. Ọmọ abágúnúgún jẹbọ má bàárọ̀ ọ̀hún, ọmọ abákàlà ṣòro má bàárẹ̀ ìgbàlẹ̀. Ọmọ bá orí gúnúgún àgbọ̀dọ̀ ọ̀ṣẹ́ bọba àríra kàlàmàgbò ha àgbọ̀dọ̀ zoro. Ọmọ bá àrí wọlé wọ̀ọ́dẹ táàrí wọlé wọ̀ọ́dẹ táàrí wọlé wọ̀ọ́dẹ àgbọ̀dọ̀ ṣe wọ́pá. Ọmọ mo dá ń gbé mo rí bù rẹ̀ sùn, mo dá tí kọ̀kọ́ mi ò rí bù lọ́wẹ̀. Ọjọ́ táwọn bàbá yín dọ́jọ́ rò níkọ̀ lélé, ọjọ́ yẹn ni wọ́n dójú ogun níní lọ. Ìjẹta ló fẹ́ fọdún ogun sílẹ̀, ìjẹta ló fẹ́ fọdún jíjẹ sílẹ̀, ọdún jíjẹ sílẹ̀ bọ́dún ogun lọ. Ó mọ̀ pé ogun ló ní ikú orò ló ní ìjẹ. Òkú ọdún òsìkò àzèyí àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Olúwa Tósìn yóò kórìjọ ogbó bí olúgbógbó ti ń gbó, èdùwà ájò ogbó bí olúgbógbò ti rí gbó láyé. Orí ìran igúnnugún kò níkúléwé, ìwọ̀n àkàlàmàgbò níkúléwé. Ó wá ní kánjú kú láyé tó wá. Ọmọ ẹṣin tí ń ṣọjọ́ bí lò níṣẹ́ bí wọ́n mò ń kí n wàá gbó bí olúgbógbó ti ń gbó. Èdùwà ájò ogbó bí olúgbógbò ti rí gbó láyé. Ó ní ìdààmú láyé tó wá, àní fojú sunkún rẹ̀ lọ́lọ́run ọba ni. Ọmọ ọ̀yá Tósìn tí ń ṣọjọ́ bí lò ní gangan ni. Ọmọ ẹṣin o, ṣóyá ká mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ onígbẹ̀sà màlẹ́ tí sọjọ́ bí lónìí, ọmọ onígbẹ̀sà màlẹ́ yìí o. Eégún bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, nílé bàbá yín fi ń hùn mí. Gẹ̀lẹ́dẹ́ ń bẹ nílé àwọn bàbá tẹ̀yìn, nílé bàbá yín fi ń hùn mí. Orò dúnyùmúyùmú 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 ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ, nílé bàbá yín fi ń hùn mí. Ẹ̀yin lọmọ onígbó mọ́dé, ọmọ onígbó kan máa wọ̀ ni, ọmọ onígbó kan àjòjì ò gbọ́dọ̀ wò. Torí àjòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀ ní ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ lójú tó ọba, kò ṣe fọkọ́ro kò ṣe fàdárò, bó sì ro ò lọ ni wọ́n kí ilé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe. Ọmọ rò dúnyùmúyùmú tí sọjọ́ bí lónìí. Mo ní káwọn bàbá yín fọdún òrò yìí ràn mí lọ́jọ́ sí, wọ́n ní padà. Awégún lobìnrin lè ṣe, àwo gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀. Wọ́n ní bóbìnrin bá fojú kòrò wá gbé lọ nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Mo lóbìnrin bí ọkùnrin ni mí, akọni ni mí. Wọ́n ní wóbìnrin nígbà tòun torógbó, kí wọ́n ọmọdékùnrin mẹ́sàn-án, ọmọdébìnrin méje, kí n wá sùsù kára bàtà, kí n ró ń gbẹ́bọ̀ lọ sójú ìtàlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Olúwa Tósìn yóò, ìgbà mo wá gbogbo ohun èlò yìí tán, kàkà káwọn bàbá ẹ fọdún òrò yìí ràn mí lọ́jọ́ sí. Igi pẹlẹbẹ náà gbélé lọ́wọ́, àmọ́ ká mo fìín kò mọ̀mọ́ dùn o. Ìgbà tí n tó gbé lulẹ̀ lókun yùmù nílé bàbá tó bí ọlọ́mọ gan ni. Ọmọ afẹjàyẹjà tí ìsọjọ́ bí lónìí o. Ọmọ onílé ọlá, ọmọ onílé owó, ọmọ onígbẹ̀sà màlẹ́ ṣe bí wọ́n mò ń kí n. Òkú ọdún òsìkò àṣeyẹ. Olúwa Tósìn ò ní fi tọdún èyí ṣàṣemọ lọ́wọ́n ọba. Wàá gbọ́ bí olúgbógbó ti gbọ́, èdùwà ájò gbọ́ bí olúgbógbò ti gbò láyé. Orí bọ́dún bá ti dé, ìlàmọ̀sọ lógún, ikọ̀ àmọ̀sọ lọ́gbọ̀n ni. Ọdún òwà nídé kọ́ mo bì mọ́ borí àtẹ. Ìwọ tó ṣe tọdún èyí tán tóun ni ló ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́wọ́n ọba. Olúwa Tósìn tèmi nìkan tí ń sọjọ́ bí lónìí o. Òkú ọdún òsìkò àṣeyẹ. Ọmọ ẹṣin ọmọ bálá ni mò ń pè ń. Òkú yè dùn o.